Shiharo wasia wa ambatina fiha min kulli zawjin bahim. Wa si mi si ni topic mi yo ni di ka ma fi apasa poju we ka ma sese sapeju we to bi nkan ba ti se wa lo ne ba wa gba ama ka wa gba o ri kini ni ba ti se wa yes nta fi ba yin soro ninu oro olohun awa lo ti mo o di gba ti toro olohun ba de ni olohun ni ma wa dari wa e gbe to e ja fi le na afọ̀nà dídọ̀ yìí tí ò já gbọ́ kínní ni bó bá wá ṣe wípé kágùn náà bá wá ní ẹgbọ́nà tó bílẹ̀ kan náà nǹkan tí mò ń sọ ìbéèrè nǹkan kan lọ́wọ́ yín o mo ní bó bá wá ṣe wípé kágùn náà bá wá ní ẹ̀rí ní pé ọlọ́run ó ṣe bẹ́ẹ̀ àmì ẹjọ́ ó ṣe bẹ́ẹ̀ náà Sheikh Abdul Qadir qaddasa Allah sirrahu ẹ̀dá àpẹjà fọlọ́bẹ̀lẹ̀ dáadáa nígbà tí wọ́n tí a bá ṣe wá sí Sheikh Abdul Qadir kí àfa gbogbo wa ni ní wúwo kẹ̀yìlá ní wáyé ìlá ní ènìyàn ti ń sọ yìí o kò bá mu ká máa fọwọ́ di orí mú bàbá dá orúkọ wọn kò bá mu rárá nínú ẹ̀sìn mi ò sọ wípé láwọn ti ń ṣe é ṣe tí ò dá o àmọ́ nínú ẹ̀sìn wa kò bá mu mi ò sọ wípé láwọn ti ń fọwọ́ mórí wọ́n ṣẹ̀ o mi ò sọ wípé wọ́n kùnà mi ò sì sọ wípé aláìdá ni wọ́n o ẹ má sì mí gbọ́ o nǹkan tí mò ń sọ ni wípé nínú ẹ̀sìn islam pé kí wọ́n dárúkọ ẹnìkan ká wá fọwọ́ di orí mú ó ti di àṣejù àwọn ẹni wọ̀nyí wà níyí ọlọ́run ni wọ́n àlùfáà ni wọ́n àṣetá ni sì dánwò o wọ́n sì yege èyí tún jẹ́ èsì fún àwọn kan tí wọ́n béèrè nípa àṣetá ní ìjẹ́jọ́kọ̀ o àwọn èèyàn tí wọ́n wá sí ibi wá sí ọbẹ̀rẹ̀ owó ìṣẹ̀tàn tó àwọn tí wọ́n béèrè béèrè àwọn èèyàn tí wọ́n wá sí jòkó náà ò ju bí ẹgbẹ̀rún méjì ó lé wúrúwú lọ tó èrò tó wá bẹ̀rù tó sọ nípa àṣẹ̀tàn nítorí gbogbo mùsùlùmí ló yẹ kó mọ jíjá ṣẹ̀tàn àwa sọ níjọ́ náà nítorí bá a bá sọ ilé jíjá ṣẹ̀tàn a gbọ́dọ̀ sọ ọ̀nà owó là á gbàjàbọ́ nínú ewu rẹ̀ bẹ́ẹ̀ ni tẹ̀yìn àfi jàbọ́ nínú ewu àṣẹ̀tàn nǹkan ọgọ́fà òdi ẹ̀rọ kan ni. 119 tí ọlọ́run bá bá ṣe é fún yàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó ń bá gba bí àṣetán ló sì gba ẹ̀bùn náà tó ọlọ́run ó mọ̀ sí àlékún tó sọ̀rọ̀ fún wa ṣé wàá bèrè kọ́dírì yìí àáfàá gbogbo wa ni wàlí iye ọlọ́run ni ní ìtọ́sẹ̀ wípé lásìkò tiwọn nítorí gbogbo nǹkan tí ọlọ́run bá ṣe fún yàn bó ti wòó lè tó lásìkò tiẹ̀ ni ẹ lápẹjà gbọ́dọ̀ tóbi ọlọ́run yìí nìkan ló bá gbogbo ògbà àwọn náà tún ní àwọn tí wọ́n á fi ṣe àtẹ̀gùn síwájú ọlọ́run kì í ṣe pé ṣéwù yìí náà gan ọba fún gbogbo wàlí yìí ọlọ́run ọba gbogbo wàlí yìí lẹ́yìn àwọn ànábì ọlọ́run náà ni sayyidina abubakar onígbàgbọ́n wàlí ẹlápẹ̀rọ sì ní gbọ́ o níta ń sọ àmọ́ o níta sì fi mọ̀ pa àmọ́ náà ni ọ̀rọ̀ tí a fẹ́ sọ nípa wọn ṣé wàá bẹ̀rẹ̀ kádírì kọ̀dásà lọ́rùn sí ìwàhù a máa ní àwọn mẹsẹ́ẹ̀kì kátà máa fi ń kó báwọn ẹni ọlọ́run kódà nígbà tí wà yìí náà tó ṣe pé à ń tún kó bá ẹlòmíì iṣẹ́ rẹ̀ ń yòrò nídojúmọ́ dépò pé ẹlòmíì ò ní bá kí nìkan wájú ọlọ́run lọ bí a bá pé ìwọ ni ìwọ náà ni ọlọ́run ni
ما شك ولا ولا الا البركه الا البركه الا البركه ايما كوباي واجو الله كوباي واجو الله ايو سيبودو في مي بالسي يي يي بي الله ايو بودو في مي بالسي يي يي بي الله kí nǹkan ó ti dá a tẹ́lẹ̀ kó sì tún dàbá mi ìwolókọ ọlọ́run bẹ́ẹ̀ ó sì tún má da kó tó wá dá láàrin ìṣẹ́jú kan náà ni gbogbo wa bá a bá ti mí kalẹ̀ ní mímí ti lá ìlàhà ìlọ́lọ́ ẹnìkan tí mo bí ọ̀rọ̀ owó yọrí sí ṣẹ́wọ́ abdulkadir wàlí yìí ọlọ́run ni tó ṣe wípé irú wọn ò ní wáyé mọ́ irú wọn mọ wáyé wọn àwọn míì ń gbapò ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ ló wípé bí wàlí yìí ọlọ́run kan ti wọlé tó lé ní ẹ̀yìn kàná ní ó tò tó rẹ ọlọ́run ẹ gbádùn mi bá láàyè láha ìlà nǹkan náà yóò rò ní bíjọba àká ti wọlé ní àṣẹ tó lé ní kò ní tó tà mẹ́ bí àwọn olówó bí wọ́n á ti káyà tó gbogbo bọ́ ti wọlé káyà tó lé ní wọn káyà tàná bẹ́ẹ̀ ni gbogbo nǹkan bọ́ bá lọ lálàáfíà ebó ń dùn ọ́ ọ lálàáfíà àwọn àtàná bọ́ bá ní bákan lọ jẹ́ ọ tó àwọn àtàná kódà bọ́ bá fún àwọn àtàná tọrọ ọ̀sìn nírọ̀rùn lọ làwọn ọmọ kéékèèké ò fi gbọdọ̀ máa wú àwọn àgbàlagbà níwò pé kí ni wọ́n jẹ́ àwọn tá a nímọ̀ àwọn tá a kí wọ́n tíkẹ́ ọlọ́mọdé aṣòfò nítorí ìbẹ̀rù ọlọ́run ọlọ́run nídìí mo fàlẹ́bí ìwà ẹ̀yẹ́ mi tí mo ń bá bọ̀ mo sì mọ tópíkì tí ẹ fún mi ṣùgbọ́n gbà mo sọ̀rọ̀ wípé ká má máa fọwọ́ mú orí yóò wá wà á wípé kan tó ń gbà wọn bá tì ní àbí kinní kan àfi kí n sì yẹ etí mo wá fẹ́ fàyọ nípa àfá ṣéfù abdulkadir wàlí yìí ọlọ́run ni tó dájú láyé tó dájú lọ́run tó yín ó sọ ǹjẹ́ ìsìfẹ́ni tí ó sọ wípé mo yẹpẹrẹ ṣéhù èmi ò sì gbọdọ̀ má sọ yí dà ń sọ yìí nítorí àwọn àṣejù ń bẹ àtọ́gbọ́rọ̀ ká pààyàn títí kódà ẹlòmíì bí a bá dákọ̀ àdéhùn muhammad kò má sí nǹkan kan àmọ́ bí a bá dákọ̀ ṣéhù rẹ̀ yóò tọ́ wá àbíbẹ̀ kò rí gbogbo nǹkan wọ̀nyí ni ṣéèkì ní tí ba ẹ̀sìn jẹ́ mọ́lú rẹ̀ lọ́wọ́ eléyìí tí mo wá fẹ́ sọ gan-an ni pé ṣéfù abdulkadir nígbà tí wọn àwọn action man bí a bá ń ṣe wá sí kò sí gbòǹgbò òyìnbó náà bí n bá wá ń ṣe wá sí lọ́wọ́ tí wá sí bá wá gbòǹ nípa wípé èèyàn ló pọ̀ tó yìí báwo ni wọ́n ṣe fẹ́ rí ọ̀rọ̀ ọlọ́wọ́ bá gbọ́ yé bísímìlẹ̀ tó bá ṣe àtòwọn àti ṣí ààrẹ òfurufú lẹ́mọ yìí ńgbà wa ò sì rí òfurufú gbé yìí tẹ́ ẹni àwọn ọgbọ̀n ní wà sí bá ó bá ṣe pé wà sí bá wálé wà bẹ́ àágùn ó sì níjọ́ mi náà tí wà sí wálé wà kí ṣé náà o. téèyàn bá sì ní ipò bẹ́ẹ̀ níwájú ọlọ́run bó bá ṣe bẹ́ẹ̀ nígbà tó ní yóò kó bá rẹ̀ wájú ọlọ́run ìgbà ò ṣe bẹ́ẹ̀ mọ́ ìgbà ò ṣe bẹ́ẹ̀ mọ́ nítorí pé àwọn èèyàn ọ̀nà ọgbà ti sìn ín wọ́n gba fùlùfùlù gbọ́bẹ̀ ní kó wá fura òdodo síbì kan fùlùfùlù wọ́n gbà gbọ́ pé nǹkan nìyí bèlè ká tó wá wípé wọ́n wá fura pé àwọn rí fínfín òótọ́ ń bì kan bí a bá wá rí fínfín ni wọ́n wà á pọn alápapọ̀ owó padà wá pé àwọn padà pé lọ́wọ́ nípa báyìí àfàlẹ́bí wa muhammad wa àwọn ò gbọ́dọ̀ ní lọ́kàn wípé káì ń sọ buhari ọ̀rọ̀ ọlọ́run lónìí ìyẹ̀kó pé yìí a gbọ́dọ̀ ní lọ́kàn ọlọ́run ní ìdarí ọ̀rọ̀ ọlọ́run ọlọ́mọṣẹ́ àjámọ́ ẹ̀rígbọ́n yóò ọlọ́run dá wọn ẹ̀rígbọ́n yóò bó ṣe jẹ́ nìyẹn kì í ṣe pa àṣì kéré àṣì pa àṣì lòdì sí bó bá ṣe pé bá ní kẹ́mi ló wá kíyàn nísìn ìrìn ogun bó tọ̀ mo kí lọ́wọ́lọ́wọ́ abẹ́ bá tún ní tí wọ́n ṣe nǹkan míì tí ì bá ṣe wá sí ni mo rò pé mo sọ kalẹ̀ bí mo sì ti wà náà ni ìwọ̀n ó wà tí mo lè sọ̀rọ̀ tọ́ torí bọ́rọ̀ wọn ọba bá bẹ̀rẹ̀ lára àwọn ẹni ọlọ́run kì í ṣe pé bá ti ṣe fi bẹ̀rẹ̀ ni wọ́n rí gbà tí a bá ń sọ
ọlọ́run nípa báyìí àlẹ́wà muhammad gan ó ní ọjọ́ tójú rẹ̀ máa burú tó ṣe pé ojú rẹ̀ oníṣẹ́wò mi máa ń ṣe owó wá sí lọ́wọ́ bọ́dọ̀ ti ṣe rí nìyí oríire wa ọlọ́mọdé olórí bú ọláyé àlẹ́wà muhammad akíbàbá wa àwọn alhaji wa akí àwọn ìyá wa alhaja àyíkẹ́ sálíhù oyèkàn tọ́lámàlà ọlọ́sàn ìpá ìbáríkà ọlọ́run ló ma ẹlẹ́mọdé tí ń tó o àmọ́ ní sí súnmọ́ wa ó dàbí bàbá wa ṣéfù wa saheed ibrahim ọláwùmí àwọn ni wọ́n súnmọ́ wa níbí yìí jù ayé wọn láwọ ayé ọlọ́run mọ́jú ó bàjẹ́ ọlọ́run mọ́ba àwọn náà jẹ́ nbẹ́ ọjà tó lọ́run dá fún wa ọlọ́run mọ́jú ó tú ọlọ́run mọ́sí jẹ́ wọn lọ́ba àmì jẹ́ nbẹ́ ọlọ́run mọ́jú wa muhammad bàbá wa ṣéfù wa mọ́sá ẹ̀dá fún mi máa ń dárúkọ wọn kéré sẹ́kọ́tà rí fi o láti ṣe recognize wọn ni o bàbá wa ṣéfù wa mọ́sá yahaya agboola ayé wọn ló mọ́jú ó bàjẹ́ ọlọ́run mọ́ba àwọn náà jẹ́ nbẹ́ ọláyé àlẹ́ bíwá muhammad ọjà àdùnnú tó lọ́nà dá fún wọn ọlọ́run mọ́jú ó tú ọlá qur'an làásì ọlá sì jẹ́ wọn náà ọjà náà pẹ́ ànáfilé àwọn ọmọ ọrẹ lọ́wọ́ àgbẹ̀yìntẹ́ ìṣe ọmọ ọlọ́mọsà bá sí fún wọn irú tá à ń tọrọ fún wọn yọlọ́run kó síbẹ̀ fọwọ́ ni ọlá gbogbo àwọn ẹni rẹ bákan náà làkí bàbá wa ṣéhù wa yusuf adéwuyì àwọn àlùfáà wa gbà ládùúgbò yìí nìyí ọlọ́run o àpadà sí burúkú ọlọ́mọdé tó ṣe wọn ọlọ́mọdé wọn bí tàbí ọláyé àlẹ́bíwá muhammad gbogbo ọlọ́run wá ṣe fún wa ọlọ́run tó ń ta wá tọrọ fún gbogbo àwọn ẹni ọ̀wọ̀ yìí gbogbo wa náà tá à ń ṣe amínà á tuntun ṣe ni amínà ọlọ́run mọ́sá ìsìnbẹ́ fún wa náà ọlọ́run sọ́rọ́ tún fàtíhà bisimilahi rahmanir rahim alhamdulilah rabi alamin arrahmanir rahim مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين àbàbà ṣòwò sálẹ̀ oyèkàn ara àwọn àlùfáà wa náà ni ọlọ́dà kún padà dá wọn jẹ́ ọlọ́gbọ̀gbọ̀ àwọn ẹni rí ẹni ìfẹ́ wa ni wọ́n olùfẹ́ wa ni wọ́n bá kàn náà gbogbo tó náà bá ṣe fún wọn ọlọ́mọdé ó dìtàn bú mẹ́ta wọn náà dìtàn bú ìṣá àwà bàbá wa aláàjì àgbà ọlọ́dà kún mọ́sà bá sàlékún dáadáa wọn àlékún àlàáfíà ara àlékún ọkùn mọ́sà bá ṣe fún bàbá àti ìwọ̀kan bàbá ọlọ́mọsà ìdúdà ọlọ́gbọ̀gbọ̀ àwọn ẹni rí ọlọ́dẹ bàbá ó sọ̀rọ̀ ọlọ́mọ sì ti ń sọ wọn ọlọ́gbọ̀gbọ̀ àwọn ẹni rí bàbí sì ń la ẹ̀yìn à ń ṣe kúlẹ̀ oṣù méjèèjì fún bàbá wa kúlẹ̀ oṣù méjèèjì à ń ṣe fún bàbá tó ká tó wá ṣe bàbá wa ṣéwà adam abdullahi alori ọlọ́mọsà bá sàlékún kẹwọn lọ́nba sàlékún kẹwọn aláyà níbi wa muhammad ẹyìn bá lóbi wa muhammad ọjà tó lọ́nà dán fún wa ọlọ́mọdé ó tú èyí ayé yọ ọlọ́mọdé ó bẹ́lẹ̀ nbẹ́ ẹ bá ṣe amín máa ṣe tèmi ọlọ́mọdé ó bẹ́lẹ̀ láàyè bàbá ṣé wàá dà á ṣẹ̀ṣẹ̀ wá sí kúlúwà láwù tí wọn bàbá wá sí kúlúwà láwù tí wọn tó rọ́bìlì fọlákùnrin rọ́bìlì náà sí àwọ̀ á sí lápapọ̀ bisimilahi rahman rahim kul huwa allahu ahad allahu samad lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad bisimilahi rahman rahim kul a'udhu bi rabbil falaq min sharri ma khalaq wa min sharri ghasikin ومن شر حاسد إذا حسد بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس آمين آمين تو أنا أصلي القيامة لمن يصوم قال يسلم لك تباكو omi tí wọ́n ní ká sọ nípa rẹ̀ a ti máa ń sọ ṣùgbọ́n lónìí àwọn abẹ́rẹ́ àti gbogbo nínú ní àmì tí gbogbo owó fún mama ẹlòmíì ìgbẹ́nu wa bá ti ṣe wà yìí nínú gbọ́ àlìkí àmàlẹ́ àmọ́ ń ṣe èyí méjì lóòótọ́ la sì dìde ṣé lóòótọ́ la sì tún dìde gbogbo àwọn tí wọ́n ti kú láti jọ ìwà wọn náà ó sì dìde
lóòótọ́ ni ó sì rí bẹ́ẹ̀ à á kọ́kọ́ gbé e gba ọ̀nà tí gbogbo owó ṣe gbà pé lóòótọ́ la dìbò àlàyé tó lọ́wọ́ bá ṣe nípa rẹ̀ tí ò sì ní ẹ̀dàpẹ̀ ẹ má nùmí àwọn wáyà rẹ̀ má jẹ́ kí tí ò sì ní sí tàbí nínú ọkàn wọn mọ́ nítorí ẹni tí bẹ́ẹ̀ ni ó rí àbí bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ nípa pé á mọ ẹni tí ń bá ń bẹ lọ́kàn rẹ̀ ìmánì rò pé ìsìlámù rò pé nígbà bá rí ìsọyé à ń ṣẹ̀ṣẹ̀ wá sọ nípa àwọn ìṣẹ̀lẹ̀ bá a ṣe lo ìṣẹ̀mí míì nígbà tí a bá kú lórígun yìí ẹ̀rọ àpòká tó máa wá lọ àwọn òbí méjèèjì tí wọ́n ṣe gbogbo wa náà ọlọ́run mọ́ fi wọ́n ráre ọlọ́run mọ́ fi wọ́n ṣẹ̀ sí gbogbo ojúṣe tọ́lọ́run ọba ní káwa náà ó ṣe ọmọ ó ṣe fún àwọn òbí rẹ̀ méjèèjì ọlọ́run jáwa náà orí ṣe n tá a fi ṣe ọlọ́run dákun mọ́ fi wọ́n wá ọlọ́run gbogbo àwọn ẹni rẹ̀ ẹ̀ àtúnṣe kúlẹ̀ àwọn ọmọ méjèèjì fún àwọn òbí wa ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس آمين أعوذ بسم الله قل هو الله بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد آمين àmú kùránì wa torí ó dàbí pé wá sí tòní ìbẹ̀rẹ̀ súwà kan á fi ṣàlàyé tọ́ àlàyé tọ́ náà bá ṣe fún wa tó ṣe pé mọ́mì ni ó fi mọ̀ wípé dájú àdìrẹ́ tó àwọn ọmọbìnrin mi ní ṣe ìtọ́wọ́n ní ọ̀rọ̀ kí bísímìláhì rahman rahim أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم بابا يا جماعة ẹjọ́ aṣọ wíbẹ̀ àhúnlélàhí mínà ṣàìtọ́ ní rọ̀jìm bísímìláhí rahmani rahim. ohun wa balẹ̀ ẹ dákun ẹmọ bínú sí wa a ti sùn látàmì ìgbàjálá wa ní májúmájú ìlọrin láwa bí ago mẹ́ta àbọ̀ àbí mẹ́rin lójú orí bẹ́ẹ̀ a sì tún pò ń bẹ́ẹ̀. a pò ń bẹ́ẹ̀ ìrìn ni. kọ́ọ̀f والقرآن المجيد قاف والقرآن المجيد قاف والقرآن المجيد والقرآن المجيد قاف والقرآن
القرآن المجيد والقرآن المجيد أبا وجماعة أبا وجماعة والقرآن المجيد الله لقاف انا كنت اقول لك وقت من بني يتيجبه الله وما وانك لي والقرآن المجيد الكافرون هذا شيء عجيب فقال الكافرون هذا شيء عجيب هذا شيء عجيب أفعل نبي محمد هو فقال الكافرون هذا شيء عجيب قف اتجابه والقرآن المجيد أول نمّا ما تُسي على يلي أكي كان يجيبه الله أبا وفي يأيبه إن الإنسان خلق هلوعا
لنا خلقا لوعا. إن الإنسان والقرآن المجيد وبنوبة ما ويبعد عن يدادك والقرآن المجيد والقرآن المجيد وكنا أولي داكن وان بمبه agbodo ma se alaye bọlọwọ ba ti se to fun wa agbodo ma se alaye bọlọwọ ti to awon eda na imalu ni won ri eda ku gbogbo enu ba fe sori owo ọlọwọ ba wa ko pa lọlọlọ wa li qur'an والقرآن المجيد أي جان قد عالو قد عبو يا كمي سيسلقا أي ليتو أدوانا نواجو لهم في إلاني اللي كتا قولوا بابي قد عما أسكو تيتو والقرآن المجيد والقرآن المجيد ما كتي تيتو في قوات ميقو والقرآن المجيد والقرآن المجيد ọdọ wa bi a fẹ rí tẹlẹ tó máa kọjá lọ ẹja bọ mọ nítorí ẹ máa ń ṣe í máa ń ṣe ọlọrun ọba máa wà ní irú lọlọrun bá gbígbọ bá sẹmi òwú làwọn wà á ń sì tún لعلكم ترحمون أسأل الله محمد وها أوى إدانا وقبل جوا أوى إنيالو وقبل جوا أوى إنيالو وقبل جوا أوى لجنلو وقبل جوا أوى لجنلو إدانا بي مالو نواري أنجة تنكو كالا وانجة أنجة تنكو كالا وانجة ni oúnjẹ ìjòkókò kan wọn ẹyin tó kún ilé ayé yìí oúnjẹ tá a bá tí ó bá kún láti lẹ̀ẹ́lẹ̀ yìí dé tó bá fi kásámà oúnjẹ tó kún láti lẹ̀ẹ́lẹ̀ yìí dé kásámà yípo gbogbo ayé irú rẹ̀ méje ẹnìkan jẹ ìjòkó kan bí a bá wá jẹ ẹ tán wa ni n tó mọ abẹ lọkàn wọn ni pé naam àti jẹ ti sin okùtọ̀ sán lọ́wọ́ àwọn ọba wọn pé ilẹ̀ ìsáàlẹ̀ kò ní kọ̀ àlú ẹ̀dá tó àdọ́mọ èèyàn náà ni ẹ̀dá àlú ẹ̀dá wọn náà ni pé ìdá amásàwùlùkọ́rù manuhan tá a bá fún wọn lówó tá a dá wọn lọ́la manuhan wọn máa wá di sunsunsun onígbẹ́ kó hàṣẹ́ lomi ìdá amásàwùsàwùrù jazuhan níjọ́ tá a bá wá fi mùsíbà kan wọ́n bí ti wò lè mọ jazuhan wa máa wá jẹrù wa títí tó bá sọ owó kan gbogbo ayé ó máa gbọ́ ń gbọ́ tó bá jẹ́ ìrẹ́ nìkan ò ní máa kọ́ wọ́n lè kúrọ̀ ní màjídì wọ́n lè kúrọ̀ ní màjídì. Àwọn ẹ̀dá tá a rí yìí ọlọ́wọ́ bá wọn wá ń bọ́ wọn ń bọ́ wọn ń ṣètò wọn ibi ò pa wọ́n rí àwọn òsì mọ ìgbà kan sígbà kan láì mọ gbogbo kan ni ò dáa àwọn tá a wí oúnjẹ tí wọ́n nìyẹn bàbá aláàjì àgbà tí a bá fẹ́
se alaye iru oro ba won yi fara aye wa wa ni iwo to ba ta ko iwo na onje re rice to ba je to yu e eyo ro ka to ba bole nibe o ya awon ira to ma je to ma yo ah ajura wa lo wa li qur'an majid wa li qur'an majid awon ta wi oke ti awon gbe oke ta wa gbe wa ma pe ni qaf wa ma pe ni qaf olorun ba o wa fi awon oke yan o fi yi wa po nitori agboru igbono tori agboru igbono nigba e o wa mo jabale faliji oke ti yin oke ti iyin tutu iyin tutu o tun wa fi yi aye ko nitori ki oorun o le ba ba ara wa mu nitori oorun lasiko oye lasiko aye ko ma kerin ni sokale si ko ma kerin ni sokale si nitori ki oye o ma ba mo mu eje wa di bo ba wa di ninu oorun bo ba di ninu oorun awa pada si somo kefa awa pada si somo kefa nitori bi oorun ba mu yanyanya toorun ba mu yanyanya àwọn máa fọ́kásílẹ̀ ayé ọ̀ọ́ wọ́n lè kúrọ̀ ní màjí káyọ̀lọ́ni mo fi òkè tí mi wọ́n lè kúrọ̀ ní màjí òkè yìí jẹ́ kọ́ọ̀f ọlọ́run ni mo fi búra lórí nǹkan tí mo fẹ́ sọ àlùkùránì gan-an èyí tó ṣe àtúnṣe gbogbo nǹkan èyí tó ṣe àtúnṣe gbogbo nǹkan ọlọ́run ni mo fi búra títí mo wá búra sí náà ni pé àwọn ará ayé àwọn kẹfẹ́rí ayé àgbà ṣe ohun ayé bẹ́ẹ̀ ayé bọ́ ayé jà فقال الكافرون هذا شيء عجيب الله لي awon keferi awon keferi ajibu won se mo won se mo nkan meta nkan meta n se awon keferi le mo n se awon keferi le mo n jọ won loju jọ won loju ninu ise tawon fi ran awon ojise si won ninu ise tawon fi ran awon ojise si won ikini ni wipe ki enikan o dide laarin won wipe ojise olorun oba ni mi enikan o dide laarin won wipe ojise olorun oba lohun wọn wá ní ha ìwọ owó ìwọ owó ìwọ tá a mọ ya rẹ tá a mọ bàbá rẹ ìwọ tá a mọ ya tá a mọ bàbá rẹ tá n jọ ń jẹ tá n jọ mu tá n jọ ń jẹ tá n jọ mu wọn wípé rẹ fún sọ́ọ́lù wọn sọ́ọ́lù wọn sọ́ọ́lù èéṣe èéṣe ìbò lọ́wọ́ àdójíṣẹ́ ìbò lọ́wọ́ àdójíṣẹ́ ọlọ́run ti bá wà rẹ ni ti bá wà rẹ ni wọn wípé rẹ fún àlẹ́lúwa muhammad ọlọ́run wá sọ fún wọn wípé fàkọ́lá bísù fi kún ọmọ ọmọ kọ́bìlì yìí sọ fún wọn wípé ọ̀hún ti ń bẹ láàrin ọ̀ká tó wọn ẹni fẹ́. ọ̀hún ti ń bẹ láàrin ọ̀ká tó wọn ẹni fẹ́. iyì àwọn lẹ́nu ni wípé èèyàn ni ọlọ́run bá ń wá sí èèyàn. iyì àwọn lẹ́nu wípé èèyàn ọlọ́run lọ́dẹ̀ èèyàn. ọlọ́run wá pẹ́ lọ́wọ́ káàlà fún abdi malaika mọ́túmọ́ ìnínà tó bá ṣe pé àwọn malaika wọ́n ń bá rìn wọ́n èèyàn lórí ilẹ̀lẹ́bi tìyín ni bàbá máa ránṣẹ́ sí wọn malaika náà làbá ránṣẹ́ wọn èèyàn là ń ránṣẹ́ èèyàn oríṣiríṣi àwọn tá a bá fẹ́ẹ́ rán bẹ́ẹ̀ náà ni nínú èèyàn náà ẹni àbá máa ránṣẹ́ mi yóò jẹni tó gbégi ẹ̀ ni kìí ṣe wípé káwọn àròlé tó gbé ara àta kan wá à ń ránṣẹ́ sí wọn láàrin wọn mú nínú wọn ẹni tí bíbí yorùbá ní ṣe ìtàkùn láàrin wọn wípé ngbòló ti jáde nítorí ngbòló ti jáde gan-an ìtúnjẹ wo takoni ìbára ayé ibò àìjà فقال الكافرون هذا شيء عجيب ipe ka wa ran eyan se eyan ran eyan se eyan ijo eyan loju ijo eyan loju àwọn kẹfẹ́rí wọn pé hadha shay'un ajibun imare imare nínú ohun tí tún wá gbọ́ wọn lójú náà ni wípé kí wọ́n wá sọ fún wọn wípé bá a bá kú tán wípé bá a bá kú tán a
adide adide awon kekere ni won da aiza michina wa kunna turaban zalika raj'un ba'idun aiza michina wa kunna turaban zalika raj'un ba'id aiza michina o ti se le ri be o ti se le ri be igba ta ba kuta igba ba kuta awa awu awa awu abe abe atunjera atunjera ansidi atunsidi awu awu awa abo wa male abo wa male alawo lara ma alawo lara ma alera lara lara gbogbo awon isan to de awon egun mara awon gbogbo erore gbogbo eji wa gbogbo àwọn egun náà gan o ti wá èyí tí o bá ti kù tí o bá ti tí o ti tayanya bá a bá gbá amúlò sì tún máa kù mọ́ wa lọ́wọ́ o ti ju o ti rún o ti kù o tó wá papọ̀ mọ́lẹ̀ o dẹni títà bá débẹ̀ àbámá bá a bá wu yẹpẹ̀ a dáwọ́ náà mọ̀mọ́ sí yẹpẹ̀ nígbà tó bá wá rí bẹ́ẹ̀ àwa wípé nìkan ló tún máa wá gbé wa dìde wọn pé lálìkà ọjọ́ ń bá ìdún ìdápadà tó jìnà ni kátó mú kò nínú yẹpẹ kó tó wá di skeleton kátó wá so ìsànmá kátó wá fi mọ̀dùnmọ́dùn sínú egun kó tó wá di wípé a máa fi ẹran bo isan kó tó wá di wípé a máa fi awọ bo ẹran kó tó wá di wípé a tún máa wá fi ìrìnà rẹ sí ìgbọràn rẹ sí kátó wá fi eyín ẹ sí kátó wá fi etí ẹ sí kó wá dìde ǹjẹ́ ń tó lé ṣeéṣe ni mọ́ àìlá méjì náà àwọn kun náà tó rọ́ bá ń lálìkà rọ̀jẹ̀ ọ̀nbà èdè ìdápadà tó jìnà rè kátó wá fi hàn rẹ̀ sí nítorí ànábì wa muhammad èyí sọ fún wa wípé wọ́n bá di ọjọ́ náà ó gba àwọn ọrùn tẹ́ ẹ ti fáyányá nígbèsí ayé ni ó padà wá bẹ́ẹ̀ ó gba àwọn èkíkẹ́ náà yín tẹ́ ẹ ti gé ni ó padà wá bẹ́ẹ̀ ó gba àwọn awọ tí wọ́n ya lára yín gbà tí wọ́n kọlà fún yín ni ó padà wá bẹ́ẹ̀ ó gba àwọn àdọ̀dọ̀ tá a gé ni ó padà wá bẹ́ẹ̀ ó ní ha èyí pọ̀ ọ̀rọ̀ mi ń sọ àìlá méjì náà wọ́n kún náà tọrọ bá ń báyìí ń tọrọ bá náà lóye lálìkà rọjì ọ̀nbà èdè alẹ́bí wa muhammad ìgbà tí ń ṣe àlàyé náà ó dún àwọn tòun ní lójú wọn àìlá méjì náà àìlá méjì náà wọ́n kún náà lálìkà rọ̀jẹ̀ ọ̀nbà èdè ọlọ́wọ́n a kò kọ́lé àìlímù náà máa tàn kó so àrùndùn nínú àwọn ọlọ́wọ́ ọba wọn amantí lẹ́lẹ̀ jẹ́ lára kó wa èyí tí lè sì jẹ lára wa ó yé wa àwọn ọlọ́run ọba àmọ́ kọ́lé àlímù náà kọ́lé àlímù náà máa tàn kó so lè àrùndùn mi ní ọ̀rọ̀ wa indana kitabun hamidun wa indana kitabun hamidun ọlọ́run ní gbogbo àwọn èyíkéyìí èèyàn tí ẹran ti jẹ gbogbo n ta jẹ lára wa nítorí tó bá di ọjọ́ ṣáájú ni egun kan tún ń bẹ ní gegeru wa egun náà kínkínní ló fi ju ẹgbẹ́ ọmọ ká wa lọ níbi gegeru gbogbo bani adama ló wa níbi gegeru gbogbo kálukú ló wa egun náà yóò wọlé lẹ lọ ni yóò wọlé lẹ lọ yóò máa wọlé lẹ lọ ni yóò máa wọlé lọ ni yóò máa wọlé lọ ni bí gbogbo egun bá ju owó ní ju yóò máa wọlé.
lẹ́lẹ̀ lọ ni tó bá wá di táwọn wájú yí egun òyìn yóò máa wá jáde nínú lẹ́lẹ̀ tí ìgbà tí òjò ń bá wọ̀ ní sánmà wípé èmi egun gẹ́gẹ́ rú àsìkò tó mo fẹ́ pàdé àwọn ẹran ìpàdé àlímù náà mẹ́ta lóṣù lè arúgbó mi ni wọ́n gbogbo ẹ̀lọ́kọ́ wà ń jà كتابٌ عظيم وعندنا كتابٌ حبيب الله نبوك كتي لالي تجلى روا ìyí tó dínkù lára wa àti ìyí tí ò dínkù gbogbo ẹ̀ ló yé wá sí ó níbi tí àwọn ọba tá a kọ́ sí tá a sì gbé fàyè rẹ̀ pamọ́ ìmọ̀lọ́dọ̀ọ́wà nọ́mbà kálukú ìmọ̀lọ́dọ̀ọ́wà ọlọ́run gbogbo wà lá ní nọ́mbà ìyí tó tẹ̀lé ké bá a bá fẹ́ pé òre nọ́mbà kálukú la máa fi tó kọ́lé àdínkù mẹ́ta kúsùlẹ̀ àrùdù mi ni wà ń dáná kìtà àbọ̀n àbíròyìí wà ń dáná kìtà àbọ̀n àbíròyìí. Ọjọ́ kìyàmà kọ́ ọjọ́ ògbàdìgbàdì àwọn ọlọ́run bá ní ọjọ́ tá a fẹ́ bá ilẹ̀ sọ ìwọlẹ̀ èyí lọ ní jẹ́lẹ̀ mọ́ ìwọ̀n sánmà àsìkò tó wọ́n máa kó nǹkan ó ṣe ọ́ àkójú nǹkan ó kàn ó rè é yóò sì máa sọ fún gbogbo aráàyè pé nǹkan ń ṣeun ẹ̀yin aráàyè nǹkan ń ṣeun sánmà yóò máa sọ pé nǹkan ń ṣeun ilẹ̀ yóò máa pé nǹkan ń ṣeun ọ̀dẹ àlímù náà mẹ́ta láti pàdé ọjọ́ ilẹ̀ àrùn mi ni wọ́n lólùkéje kìtà àbọ̀n àbíròyìn wà ń dáná kìtà àbọ̀n àbíròyìn. Ọjọ́ náà lọ́jọ́ bá a máa gbélẹ̀dá nítorí ìbò wa kọ́ yìí agbọ̀dù báyìí lọ a padà wá gba nídé ìdè wa ànábí wa ádámù bó ti ga tó ìbú omi bóyá ló ṣe déédéé àtàǹpàkó ẹsẹ̀ rẹ̀ sí ìjíṣẹ́ jù nítorí gbogbo ọlọ́run ni kí bẹ́ẹ̀ àwọn adáwà wá tún ga jù bẹ́ẹ̀ lọ àwọn tó wọ́n máa ń gbá lẹ̀ tí yìí lọ́mú yòókù dákú ní ṣe ń lo ààfẹ́ ọlẹ́tí lọ́mú yòókù dákú ní ṣe ń lo ààfẹ́ níbi láàdì ọlẹ́tí lọ́mú yòókù dákú ní ṣe ń lo ààfẹ́ níbi láàdì. Àwọn tí ọlọ́run bá ń sọ wípé òun ò dárú wọn sínú òlú kan rí òun ò sì tún dárú wọn mọ́ nítorí wọn lé wọn sì gbalẹ̀ wọn sì ga bẹ́ẹ̀ sínú wọn àwọn àsàmúdù àwọn àsàmúdáwá àwọn òkè tí àwa ń pè ní nǹkan bí àwọn òkè sóbì àbí àwọn òkè tẹ̀yìn mọ̀ sí nǹkan ni wọn a wá pe àwọn àwọn bíi mẹ́jọ ẹ́sọ̀bẹ̀ wọn a wá gbé e lọ síbi kan wọn a wá fi kan àfiyọkọ́ bọ́ọ̀lù wọn a fi ṣebi tó máa gbé nǹkan èlò sí wọn a gbẹ́ ẹ ní ààyè kìíní ni wọn a fi ṣe nǹkan bíi sẹ́ẹ̀sì dáìlà débi tí àwọn náà wọ́n ń bi àwọn òjíṣẹ́ wọn wípé ẹ̀ láàdì dé ẹlẹ́ni ó bá ṣàbùrù mú wa wọ́n jẹ́ níyà kalẹ́ni náà mọ́nà àṣájù ni náà kú wà táyì ta ló lágbára tó wa ta ni ó bi wá ọlọ́run ní ànábì wa muhammad níjọ́ tí ń máa mú wọn mo mú wọn hali tó ṣèṣù nínú ní àhàdì ìjọ fúra kọ́kọ́ wọn bẹ́ẹ̀ bì kan mọ́ ìjọ fúra ìbọn kan mọ́ sẹ́kù sí.
asma ola omuri kizan do do fin fin to je ti won bi kan malaye ta pa mi wa ma Allahu fa hali taralahu min baqiyatin fa hali taralahu fa hali taralahu min baqiyatin fa hali taralahu min baqiyatin ndo ri kan won to se ku si bi kan so fun mi bi ba mo ko mo to re olorun yi ti ba ki mo fi han mi mi ami ke mo olorun ni ada won lo ada won lo ojo idaju ojo idaju ojo eru jeje ojo ajiwu le ni ojo eru jeje ojo bi be iyan ko ba ni ajiwu le fa halika aya kan ba bo tele ode alimuna ma tanqusu al-ardu minhum indana kitabun habibun wa indana kitabun habibun.